sọ mo náà fídíò kan tẹ́ tún máa rí tẹ́ wò pé ha orílẹ̀-èdè yìí kì í tiẹ̀ ṣe orílẹ̀-èdè mọ́ mi ì fi ìfẹ́ sọ̀rọ̀ jù ẹ jẹ́ sáré fún yín ní fídíò yẹn kẹ́ sáré rí i pápápá kẹ́ lè mọ bó ṣe ń lọ kẹ́ lè mọ bó ṣe ń lọ kẹ́ lè mọ̀ pé eléyìí kì í ṣe ṣeréṣeré mọ́ ó ti kọjá àfẹnuròyìn now ẹ wo fídíò yẹn. Good day, ladies and gentlemen. Ẹ wo èmi kàn hide ni o inú church kan ti gbéyàn ní Èjìgbà yẹn nílé inú church yẹn ni òkè ibi tán gbà lọ lélẹ̀ ẹ wo ibi tán gbà lọ inú church yẹn ni o ibi tán ti jíyàn gbé l'Èjìgbà òun lẹ̀ ń wò yìí ẹ jọ̀ọ́ ẹ gbà wá o inú church yẹn ni o bàbá Orlando that is bàbá tó jẹ́ head of this church bàbá yẹn náà gbé lọ ẹ jọ̀ọ́ ẹ gbà wá o. Inú church yẹn ni kò sí nǹkan nínú ilé báyìí ẹ ti rí inú church yẹn ni o inú church náà ti jíyàn gbé nù ẹ ti rí ẹ wo àwọn èèyàn wà nínú church ẹ ti rí. Rí wọn ti pa speaker wọn pa anything ló dàbí pé ibi tán gbà jáde ni ti ráwọn èèyàn ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀ àfi k'Ọlọ́run gbà wá ni o ẹ̀yin èèyàn mi ǹjẹ́ eléyìí ò tún gbomi lẹ́kún kò tún gbomi lójú ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ò tún gbomi lójú ẹ já wọnú ilé báyìí ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ò tún gbomi lójú ẹ̀yin alára wa ǹjẹ́ ohun tó ṣẹlẹ̀ yìí ò tún gbomi lójú ẹ̀yin ènìyàn mi ẹ wo ẹ̀yin ènìyàn mi. inú church kan ti gbéyàn ní Èjìgbà yẹn nílé inú church yẹn ni òkè ibi tán gbà lọ lélẹ̀. níjọ́ wo la fẹ́ ṣèyí dà. tán wà lọ inú church yẹn ni o. President Bola Ahmed Tinubu òun lẹ̀ ń wò yìí. ẹ̀yin gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ kóòtù òjíire kí lẹ̀ ń wò tọmọ aládé fẹ́ gbèkú jẹ tọmọ aládé ń gbèkú jẹ lọ́wọ́ ẹ̀bọra lójoojúmọ́. head of this church bàbá yẹn náà gbé lọ. ó mà ṣe o ẹ wo bí ọmọ aládé ṣe wá ń sá kíjokíjo ilé ò ṣe dúró sí ọ̀nà ò ṣe dúró sí oko ò ṣe lọ ó mà ṣe o ẹ máa wo bàtà àwọn ènìyàn nílẹ̀ ẹ máa wo bàtà àwọn ènìyàn nílẹ̀ẹ́lẹ̀ ẹ máa wo bíbélì wọn ò jẹ́ kó bíbélì wọn ò jọ kó bàtà wọn palẹ̀ gbogbo báàgì wọn mọ́ ẹ̀yin ènìyàn wa àwọn èèyàn wà ní church. ó mà ṣe o ẹ wo bàtà nílẹ̀ rẹ́rẹ́rẹ́ ẹ wo bàtà nílẹ̀ rẹ́rẹ́rẹ́ kúrò mẹ́ẹ̀. wọn ti pa speaker wọn pa anything ló dàbí pé ibi tán gbà. ó mà ṣe o. Good day, ladies and gentlemen. Ẹ wo èmi kàn hide ni o inú church kan ti gbéyàn ní Èjìgbà yẹn nílé inú church yẹn ni òkè ibi tán gbà lọ lélẹ̀ ẹ wo ibi tán gbà lọ inú church yẹn ni o ibi tán ti jíyàn gbé l'Èjìgbà òun lẹ̀ ń wò yìí ẹ jọ̀ọ́ ẹ gbà wá o inú church yẹn ni o bàbá Orlando that is bàbá tó jẹ́ head of this church bàbá yẹn náà gbé lọ. ó mà ṣe o ẹ jọ̀ọ́ ẹ gbà wá o. ó mà ṣe o ẹ̀yin èèyàn mi ó mà ṣe o ẹ̀yin èèyàn mi. kò sí nǹkan nínú ilé báyìí. ṣé ti rí wọ́n ti kó gbogbo wọn lọ. ẹ ti rí. wọ́n ti kó gbogbo wọn lọ wọ́n ti kó wọn wọnú igbó lọ. ilé church náà ti jíyàn gbé nù. wọ́n ti kó gbogbo wọn wọnú igbó lọ. ẹ ti rí. wọ́n ti kó gbogbo wọn wọnú igbó lọ. ẹ wo bàtà. ẹ wo àwọn èèyàn wà ní church. abẹ́ẹ̀rí ṣé ẹ ti rí. ṣé ẹ ti rí. wọn ti pa speaker wọn pa anything ló dàbí pé ibi tán gbà jáde ni ti ráwọn èèyàn
ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀ àfi kọ́lọ́run gbà wá ni o àfi kọ́lọ́run gbà wá ni o. ẹ̀yin gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ kóòtù òjíire Good day, ladies and ẹ̀yin gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ kóòtù òjíire níbo lẹ wà ẹ̀yin èèyàn mi ẹ ṣe sùúrù ẹ jẹ́ tún arákùnrin kan sọ̀rọ̀ níbí yìí ẹ jẹ́ mú fídíò yẹn wá fún yín ó sọ níbẹ̀ wípé ó dà kó sọ pé kì í ṣe ẹ̀kan abẹ́ kejì níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ẹ gbọ́ nǹkan tárákùnrin yìí sọ. àwọn bandits tún attack ní Èjìbà ẹ wo and eléyìí kì í ṣe first time wọn tí wọ́n máa attack ní Èjìbà there are several attack but òní tó ṣe Sunday ní on 30 last Sunday of November 2025 wọ́n ti tún attack wọ́n gbé pastor lọ sí pẹ̀lú gbogbo àwọn ọmọ ìjọ ẹ̀ pẹ̀lú a lot of people gan tá àti mọ̀ pé wọ́n ti kidnap so gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ mi sìn ẹ jọ̀ọ́ ibi tí Èjìbà wà ní Kogi State Oyagba West àtàkì tí ń ṣẹlẹ̀ ó ti ju ọdún méjì mẹ́ta lọ ní environment yẹn wọ́n ṣàìdè ẹgbẹ̀ mọ́ gbogbo kàbà wọn yẹn kò dẹ̀ sí nǹkan kan tí wọ́n rí ṣe sí àwọn ìjọba wa ẹ̀ ń gbìyànjú bọ̀ gbìyànjú yín ò tó gbìyànjú yín ò tó ìlú Èjìbà yìí ó ti níjọ́ tí wọ́n attack ní ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin ní ọjọ́ nílùú yẹn ẹ Google search ẹ gbogbo ẹ̀ wọ́ online wọ́n ti fẹ́ pa wá tán o ẹgbẹ́ wọn pààyàn 5 lọ́jọ́ kan àdẹ̀rí nǹkan kan tó ń ṣe sí kí ni tí ó sì ń le jù o wọ́n ní kẹ́ approve fún àwọn ọmọ ìlú kí àwọn gan náà máa gbé kinní ìdání kan máa gbé rìn káàkiri èèyàn tó bá ta kan àtàkì ẹ̀ náà àárín nǹkan kan ànégé àwọn church tẹ́ bá mọ̀ pé ẹ lè máa ẹ ní nǹkan kan tẹ́ láti fi secure ara yín ẹ dúró lé o tẹ́ bá lè ṣe live streaming at least kẹ́ máa live streaming gbogbo nǹkan tẹ́ bá ń ṣe nínú church tẹ́ bá sì lè ṣe ẹ má lọ church mọ́ for now especially àwọn ìlú tó wà inú gbó wọ̀nyẹn èdè mi ló yẹ kí n ti sọ ẹ bọ̀ mo ní láti sọ ní Yorùbá kó lè rìn ẹ má ṣe tẹ́ bá ti ní nǹkan kan tẹ́ lè fi secure ara yín ẹ má lọ church mọ́ Jésù fẹ́ràn yín kíní tí ó ti le jù báyìí o agbọ́pọ́n kidnap àwọn kọ̀ọ̀kan lọ gbà wọ́n lẹ̀ wọ́n lè kidnap ẹ̀yin kán má rí yín gbà lẹ̀ o ẹ̀yin ìjọba wa gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú agbára ẹ gbọ́n sì yín kẹ́ jọ kẹ́ dìde fún ìrànlọ́wọ́ wa kò sí kankan tá a lè ṣe jù báyìí lọ mo fi Ọlọ́run bá bẹ̀ yín àwọn èèyàn wa wà ń bẹ̀ they are in pain wọ́n ń live nínú fear everyday wọ́n lè lọ sóko ebi ń pa wọ́n a lot of things is happening ẹ jọ̀ọ́ tọ́ ó mà ṣe o àwọn bandits tún ó mà ṣe o ó mà ṣe o ó mà ṣe o ẹ̀yin èèyàn mi ẹ wá ṣe sùúrù mo fẹ́ fún yín ní fídíò èèyàn kan wọ́n ṣe rìlíìsì ẹ̀ láìpẹ́ ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ báwọn bandits ṣe operate ká tó wá padà sórí ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò yẹn kẹ́ ẹ kàn gbọ́ fídíò yẹn kẹ́ ẹ gbọ́ báwọn bandits yìí bó ṣe operate padà sórí ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀. This is the one of the victims that were kidnapped along this Oshoko road. So he ran out from the captivity of the bandits. So what is your name? My name is Onoja Joseph. Okay, I'm coming from to Abuja for my Suez this thing. So we are inside 18 passenger. Where 18 passenger bus when this thing happened. We are marching to the inside the bush. They have been taking us for like we are crossing for like 3 hours. We have been crossing different types. ẹ̀yin èèyàn mi mo kàn fẹ́ kẹ́ ẹ wo ìyà àti ìdààmú tí àwọn tó ń kidnap because ẹni máa gbọ́ pé wọ́n kidnap ẹlòmíì lè máa gbà pé báyọ̀ bó ṣe kidnap ẹ̀ yẹn wọ́n kàn máa gbé sínú mọ́tò tó máa drive ẹ lọ zim tá a dẹ̀ drop ẹ̀ síbi tó fẹ́ drop ẹ̀ sí mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ lẹ́yìn èèyàn wa bẹ́ẹ̀ ṣe máa tètè dìde sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó lè mi àròlé ń sọ o ẹjọ́ ẹ̀yin èèyàn mi ẹ share ètò yìí fún ẹni tó máa dìde ràn wá lọ́wọ́ o mo kàn fẹ́ kẹ́ ẹ rí kẹ́ ẹ gbọ́ fídíò yìí kẹ́ ẹ lè mọ̀ pé àwọn tó kidnap yìí kì í ṣe ìrọ̀rùn mo fẹ́ kẹ́ ẹ rí ìyà àti ìdààmú tí wọ́n pass through nínú igbó ni mo fi fẹ́ mú short video yìí pé kẹ́ ẹ gbọ́ wàhálà àti ìdààmú tí wọ́n dojúkọ ká tó wá padà sórí ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ ẹ̀yin èèyàn mi ẹ farabalẹ̀ ẹ jọ̀ọ́ fún ẹ̀yin
tá a ní kẹ́ ẹ dìde ń sìn, tá a ní kẹ́ ẹ dìde kẹ́ ẹ já tètè fọwọ́sowọ́pọ̀ ká mọ bá a ṣe máa bẹ́ sí títì, ká mọ bá a ṣe máa bẹ́ sí títì. Ẹ̀yin èèyàn yìí mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ o, ẹ̀yin tó ọ̀bá tí ì gbé ẹ má dunnú jù o, mo bẹ̀ yín tẹ́ ẹ wà ní Nàìjíríà ẹ má dunnú jù, ẹ má dunnú jù, ẹ má dunnú jù, torí pé ní tó wà lẹ́yìn ó ti di mọ̀kànmọ̀kàn, oyè tó para àwo ó ti ń kan ara ẹ̀dẹ̀ o. Èní eléyìí lẹ̀ ń gbọ́ yìí o, ẹ wo ṣọ́ọ̀ṣì yẹn bó ṣe tó, ẹ wo ìjòkó bó ṣe tó, wọn ò jẹ́ kẹ́nìbọ̀dì escape o, wọn kó gbogbo wọn wọnú gbó o. Tọ́ba wa ń kó wọn wọnú gbó, báwo náà ṣe kí ni wọ́n ń fojú rí? Òun ni mo ṣe fẹ́ fún yín ní short video yìí ká tó padà sórí ọ̀rọ̀ yẹn. When this thing happened, we are marching to the inside the bush. They have been taking us for like, we are crossing for like 3 hours. We have been crossing the different type of river. We cross like 7 rivers. It's only 3 that is a big river, very deep. So on our way going, they were maltreating some people that are not cooperating. So how I managed to escape is that immediately I see that everywhere is getting dark, and I managed to hide myself inside one bush. Okay. That was why I escaped. So as I was coming out, I saw 3 men outside that night. In this village? Yes, in this village. I was even thinking I am safe in their hand. In the Shoko village? Yes. I was even thinking I was safe in their hand. When I started, they were asking me questions like, those people have bike, something like that. They're all gone. There are plenty. I said yes. That was when they started calling them. Why will they allow someone to escape during the operation? Then they are speaking language. Yes, they are speaking the Kaba language. Yeah. So you the yes most. Yes. Because you understand Yoruba. Because I understand Yoruba, and it make me pick up. Yeah. You are from which state? I'm from Benue State. Benue, they speak Benue language. No, they speak. Yes, I they speak Benue language. And they understand Yoruba. So that's why you pick this up what they're saying. that language with Yoruba one mix together. Yeah. I make me hear as they call and say why which bus they operate yesterday in the 20 minutes earlier today. Can't say they operate 18 passengers. Can't say yes. Can't say one escape. Say why they go let person escape out of them. Can't say when I sit down say I can't tell them and say I come make a go to. Like what and what they carry and their numbers. They carry a lot of weapons. They even carry weapon. They even get weapon. We be say. Be like say they no fit hold am. Now on top bike the mash and put where they dey shoot. Ẹ̀yin èèyàn mi, nǹkan tó sọ last yìí mo fẹ́ kẹ́ ẹ mú dání. Ó ní weapon kan bẹ tó jẹ́ wípé wọn ò lè gbé dání tó pé orí ọ̀kadà náà ń gbé sí láti máa fi shoot. Ó dẹ̀ tún sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn. Ó ní bí odò bí 7 ni wọ́n máa cross, bẹ́ẹ̀ ni wọ́n fi ìyà jẹ àwọn ènìyàn lójú ọ̀nà bí wọ́n bá ṣe ń lọ. Mo mú fídíò yìí wá fún àǹfààní ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ pé wọ́n kidnap, tẹ́ẹ̀kọ́ máa wò pé kidnapping kí ló ń ṣẹlẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé bàbá ìyà ni wọ́n ń jẹ, ni wọ́n fi ń jẹ wọ́n. Lẹ́yìn tó bá fi ìyà yìí jẹ wọ́n, ẹlòmíì á gbabẹ̀ sọdá, ẹlòmíì á gbabẹ̀ kú, ẹlòmíì á gbabẹ̀ lọ. So mo ń jẹ́ kẹ́ ẹ rí ní ìrí wípé àwọn èèyàn tí wọ́n ń kó yìí kì í ṣe nǹkan kékeré lójú wọn rí. Èyí tó bá jókùnrin nínú wọn, wọ́n ń bá sùn látẹ̀yìn. Èyí tó bá jóbìnrin nínú wọn, gbogbo wọn ni wọ́n ń ṣí láṣọ wò. Ṣùgbọ́n ọ̀rọ̀ wọn dàbí ọdẹ tó regbó tó lọ pẹran bọ̀ ní ọdẹ ò lè sọ gbogbo kan tó jú ẹ̀ nínú gbó. Ó lọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n ní wọ́n release, tán bá ti release wọn jáde. Tarúgbó ni wọ́n ní wọ́n ń bá sùn. So fúdí èyí, ìwọ olùgbọ́ mi, kó lè mọ bó ṣe máa tètè dìde sọ̀rọ̀ ara ẹ
lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun làwa yìí dẹ̀ fi ń pariwo tá a fi ń sọ pé olóyè ọmọ Adéyẹmọ kí gbogbo àwọn ọba aládé kí wọ́n fún bàbá yìí kí wọ́n fún láàyè kí wọ́n gbé wanted kúrò lórí ẹ̀ kí wọ́n jẹ́ ó wọlé láti wá bá a flush inú gbó wa. Now ẹ wo ìjọ Ọlọ́run, ẹ wo bí ìjọ yìí ṣe tó, ẹ wo bí ìjọ yìí ẹ wo bó ṣe tó dẹ̀ jẹ́ wípé wọ́n kó gbogbo àwọn èèyàn tí ń bẹ nínú ìjọ náà wọ́n kó wọn wọnú igbó lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, mo ní mo máa tún mú fídíò, mo fẹ́ play fídíò yẹn kẹ́ẹ̀tú rí bí ṣọ́ọ̀ṣì yẹn ṣe tó tí wọ́n dẹ̀ kó gbogbo àwọn èèyàn nú ẹ̀ lọ. Ẹ máa wo bí ṣọ́ọ̀ṣì bó ṣe tó o, ẹ máa wo ṣọ́ọ̀ṣì bó ṣe tó o, ẹ máa wo ìjókòó tó wà nú ẹ̀ bó ṣe pọ̀ tó o. Wọ́n empty ṣọ́ọ̀ṣì yìí, wọ́n empty ẹ̀, wọ́n kó gbogbo àwọn èèyàn nú ẹ̀ lọ. Ìtàn ti jíyàn gbé léjìbá. Wọ́n empty ṣọ́ọ̀ṣì yìí, wọ́n kó gbogbo àwọn èèyàn nú ẹ̀, wọ́n kó lọ. Wọ́n ò jẹ́ kéèyàn kọ́wọ́ escape o. Bàbá Orlando. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń gbọ́ pé wọ́n kidnap èèyàn, ṣé ẹ̀ ń fọkàn bá a lọ? Àtàwọn tó kidnap torí yọbọ àtọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ àtẹlẹ́ tó túnṣe ìṣẹ̀lẹ̀ láti fi hàn pé ìṣẹ̀lẹ̀ yìí ṣì ń tẹ̀síwájú pé kò tí ì dáwọ́ dúró. Ṣọ́ọ̀ṣì tó máa kàn lọ́la àti ìmọ̀ Kérúbù and Séráfù rèé o. Kérúbù and Séráfù ní Èjìgbà òun ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ lẹ́ni eléni. Ẹ wo ṣọ́ọ̀ṣì bó ṣe tó, ẹ wo bí ìjókòó nú ẹ ṣe pọ̀ tó. Ṣẹ́yìn náà ti rí àwọn èèyàn tó máa wà nú chọ́ọ̀chì agbára ni wọn ò fi ní tó 1000, agbára ni wọn ò fi ní tó 1000 àti pásítọ̀ ni wọ́n jí gbé. Ó dá ibi tán gbà jáde ni ti ráwọn èèyàn. Ẹ̀yin èèyàn mi, ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀, àfikọ́ ló ń gbà wá ní o. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi. Good day, ladies and gentlemen. Tún attack ní Èjìgbà, and eléyìí kì í ṣe first time wọn tí wọ́n máa attack ní Èjìgbà. There are several attack, but òní tó ṣe Sunday ní on 30 last Sunday of November 2025 wọ́n ti tún attack. Wọ́n gbé pastor lọ sí pẹ̀lú gbogbo àwọn ọmọ ìjọ ẹ̀, pẹ̀lú a lot of people gan tá àti mọ̀ pé wọ́n ti kidnap. So gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ mi sìn ẹ jọ̀ọ́, ibi tí Èjìgbà wà ní Kogi State Oyagba West, attack ti ń ṣẹlẹ̀ ó ti ju ọdún 2-3 lọ ní environment yẹn, mọ́ side ẹgbẹ́ mọ́ gbogbo kàbà wọn yẹn, kò dẹ̀ sí nǹkan kan tí wọ́n rí ṣe sí. Àwọn ìjọba wa ẹ̀ ń gbìyànjú bọ̀, ìgbìyànjú yín yóò tó o, ìgbìyànjú yín yóò tó o. Ìlú Èjìgbà yìí ó ti níjọ́ tí wọ́n attack ní 3-4 ní ọjọ́ nílùú yẹn. Ẹ Google search ẹ, gbogbo ẹ̀ wọ́n online. Wọ́n ti fẹ́ pa wá tán o. Ẹgbẹ́ wọn pààyàn 5 lọ́jọ́ kan, a dẹ̀ rí nǹkan kan tó ń ṣe sí. Kí ni tí ó sì ń le jù o. Wọ́n ní kẹ́ approve fún àwọn ọmọ ìlú kí àwọn gan náà máa gbé kinní ìdání kan máa gbé rìn káàkiri. Èèyàn tó bá ta kan àtàkì ẹ̀ náà, a rí nǹkan kan. Ànégé àwọn church tẹ́ bá mọ̀ pé ẹ lè máa ní nǹkan kan tẹ́ láti fi secure ara yín, ẹ dúró ńlé o. Tẹ́ bá lè ṣe live streaming, at least kẹ́ máa live streaming gbogbo nǹkan tẹ́ bá ń ṣe nínú church. Tẹ́ bá sì lè ṣe, ẹ má lọ church mọ́ for now, especially àwọn ìlú tó wà inú gbó wọ̀nyẹn. Èdè mi ló yẹ kí n ti sọ lè bọ̀, mo ní láti sọ ní Yorùbá kó lè rìn. Ẹ má ṣe, tẹ́ bá ti ní nǹkan kan tẹ́ lè fi secure ara yín, ẹ má lọ church mọ́. Jésù fẹ́ràn yín. Kíní tí ó ti le jù báyìí o. A gbọ́ pé wọ́n kidnap àwọn kankan lọ gbà wọ́n lẹ̀. Wọ́n lè kidnap ẹ̀yin kán má rí yín gbà lẹ̀ o. Ẹ̀yin ìjọba wa, gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú agbára, ẹ gbọ́n sì yín kẹ́ jọ̀ọ́ kẹ́ dìde fún ìrànlọ́wọ́ wa. Kò sí kankan tá a lè ṣe jù báyìí lọ. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Àwọn èèyàn wa wà ń bẹ̀, they are in pain. Wọ́n live nínú fear every day. Wọ́n lè lọ sóko, ebi ń pa wọ́n. A lot of things is happening. Ẹ jọ̀ọ́. Talk. Police the fear bandits. See one country where they even police the fear bandits. See one policeman for handy for that side. Now we dey road now. They say bandits they road will not be passed. See go slow. See hold up. We just park for country where they even police the fear bandits. See one policeman for handy for that side.
Now we dey road now. They say bandits dey road, we not fit pass. See go slow, see hold up. We just park for country where we dey even police. ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, abẹ́ẹ̀rí ibi tá a bára wa dé, àbí abẹ́ẹ̀rí ibi tí wọ́n fi òṣèlú tí wọ́n fi bá wa dé ní ilẹ̀ kóòtù òjíire tó wá di pé àwọn ènìyàn ọmọ nílùú ni wọ́n wá ń pa bí ẹdìyẹ lójoojúmọ́. Mo sọ ọ̀rọ̀ yìí ní bí oṣù díẹ̀ sẹ́yìn. Mo ní ẹ̀yin èèyàn wa, a sọ wípé má lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n tẹ́ bá máa lọ ṣọ́ọ̀ṣì, ẹ lọ sí àgọ́ ọlọ́pàá, ẹ lọ bẹ̀bẹ̀ fún ààbò, ẹ lọ tọrọ ààbò ní àgọ́ ọlọ́pàá tó bá súnmọ́ yín pé ẹ fẹ́ lọ ṣọ́ọ̀ṣì o, bóyá ọlọ́pàá méjì náà máa fi sẹ́nu ọ̀nà yín, bóyá ládùúgbò yẹn bíi ṣọ́ọ̀ṣì bíi mẹ́wàá ló wà ńbẹ̀, at least tó bá ṣe fi ọlọ́pàá bíi méjì tán gbé èkè lọ́wọ́, tó bá yìí fi sí gbogbo àwọn ibi tí ẹ ti ní ṣọ́ọ̀ṣì, ètò ààbò á wà òkè fún yín bẹ̀. Ju pé kẹ́kọ̀ọ́ dédé kóra yín tẹ́lẹ̀ ń lọ sínú ṣọ́ọ̀ṣì, ẹ̀yin rèé bọ́ ní kẹ́ ẹ jòkígbẹ́, ẹ máa sọ pé Ọlọ́run yín ní kó má jòkígbẹ́, ẹ̀yin rèé bọ́ fún yín lóògùn ayẹta, ẹ̀ ní over my dead body, ẹ̀ ní Jésù mi kọ́ ọ́. Tó bá ní kẹ́ ẹ ṣe àfòràn, irọ́ ni. Tó bá ní kẹ́ ẹ ṣe ìfúnra tó dájú, kẹ́ ẹ ṣe sára, tó jẹ́ pé kẹ́ ẹ tó jáde ara fún yín pé ibi tí mò ń lọ yìí náà jẹ́ ń dúró sílé. Ẹ ní rárá. Gbogbo nǹkan wọ̀nyí Ọlọ́run ọba ló dẹ̀ dá ewé àti egbò ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń lo paracetamol, tẹ́ ẹ̀ ń lo fẹ́ńsìkì, tẹ́ ẹ̀ ń lo oríṣiríṣi oògùn nígbà tára yín ò bá yá. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà làwọn ewé àti egbò wọ̀nyí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lẹ́ máa kọ̀, ẹ wo ń sìn. Wọn ò ṣe ẹyọ èèyàn kan, wọn ò ṣẹ́kù. Gbogbo wọn capture ọbẹ̀ yẹn ni, kò sẹ́nibọ́dì tó jáde. Wọ́n dẹ̀ kó wọn wọnú igbó lọ. Òun ni brọ́dà yẹn sọ, oní tó bá ń kọjá lọ ní bíi river bíi méje náà máa kọjá ẹ̀, tó máa kó wọn gbanú omi. Bẹ́ẹ̀ náà máa nà yín lójú ọ̀nà. Tí bandit bá dẹ̀ tún fi pé ìwọ lọ mú ẹ tó lè, ìwọ nìdí ẹ tó lè, ó yá tún bọ́ sẹ́gbẹ̀ẹ́ igbó ni, wá tún sáré bá sùn. Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà lórílẹ̀-èdè yìí? Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà lórílẹ̀-èdè yìí? Ẹ̀yin èèyàn wọ̀nyí à ń pariwo sí yín létí. Àní ẹ jẹ́ kí gbogbo wa ó kóra wa jọ. Ẹ jẹ́ á fọ́n sí títì. Ẹ jẹ́ á láṣẹ mọ́ káàkiri ìlú kí gbogbo wọn jáde. Tinubu ní tóun bá dá ṣètò ààbò, ó ní wọ́n máa pa òun. Torí ọ̀rọ̀ tó sọ yẹn, Ọbásanjọ́ jáde, ó bínú, ó fọ́ntán, ó ṣe oríṣiríṣi nǹkan. Ó bínú. Gumi dẹ̀ ń lérí pé ọ̀rọ̀ tí tẹ́ bá kojú àwọn bandit, Nàìjíríà máa parẹ́. Gbogbo wọ̀nyí ó wá ká wọn lọ́wọ́ kò jẹ́ kí wọ́n lè ṣe nǹkan tó yẹ kán ṣe. Donald Trump lòun bọ̀ láti wá gbèjà wa, láti wá gbèjà àwọn èèyàn tí wọ́n ń pa nílẹ̀ Nàìjíríà. Àwọn the same people yìí náà ló jáde. Tí gbogbo wọn bẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ayélujára, economy ló fẹ́ wá kó, resources ló fẹ́ wá kó, ó fẹ́ wá bàlújẹ́ ni, ó fẹ́ wá ṣe kinní kan ni, bó ṣe bà Libya jẹ́. Libya àwọn ẹ lọ wo iye ọmọ Nàìjíríà tó ń sọ́fà ní Libya ọ̀hún, tó ń wówó ń bẹ̀. Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ dákun, ìpànìyàn yìí ti pọ̀ jù lójoojúmọ́. Ó ní brọ́dà wa yìí sọ ń sìn, ó ní ẹ máa lọ ṣọ́ọ̀ṣì mọ́, ṣé ẹ lè gbọ́ ṣá? Ó ní kẹ́ máa live streaming nínú ilé, kẹ́ máa stream kí pásítọ̀ yín wà nínú ilé, kó dẹ̀ ṣì kó gba bí application bí kẹ́ download bí app bí Zoom, kẹ́ download Zoom sórí fóònù yín. Tó bá jẹ́ pé ọmọ ìjọ bí méjì ló ní fóònù tó ní Zoom, ẹ̀yin yòókù máa wà ńbẹ̀. Ẹ ń sin Ọlọ́run náà ni, Ọlọ́run náà rí, Ọlọ́run náà ló ní kẹ́ ẹ dìde. Even by now, èmi believe pé ó yẹ kí gbogbo Christianity kó ti fọ́ sí títì ni. Kẹ́ máa pariwo kí Donald Trump máa bọ̀. Ṣùgbọ́n kò sí inú yín tó ṣe. Oyèdèpò jáde, ó kàn sọ̀rọ̀ ṣúẹ́ṣúẹ́ náà ni. Adébóyè náà kàn sọ̀rọ̀ ṣúẹ́ṣúẹ́ náà ni. Ẹ wò kọ́ tẹ́ ẹ̀yin onígbàgbọ́, ẹ wò kọ́ tẹ́ ẹ̀ ń dojúkọ. Gbogbo àwọn religious leader yín kò sí inú wọn tó sọ̀rọ̀, gbogbo wọn dákẹ́. Ẹ wò kọ́ tẹ́ ẹ̀ fojú, ẹ wò kọ́ tẹ́ ẹ̀ forí rọ́. Ẹni bá máa kidnap Pastor Adébóyè báyìí, á múra.
amúra because security tó wà lọ́dọ̀ ẹ̀ ò lè irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ṣùgbọ́n ẹ̀yin ń kọ́ ṣé kò yẹ kẹ́ ti fọ́n sí títì kẹ́ ti máa pariwo kí Donald Trump máa bọ̀ kó wá gbà yín àbí kẹ́ ti ẹ̀ bọ́ sí títì kẹ́lẹ́ ẹ̀ ṣe Nàìjíríà mọ́ káyé yín lè nítumọ̀ because tá a bá irú Yorùbá nation tá à ń pariwo pé ẹjẹ́ àgbẹ̀ tá a bá gbà á ṣètò ààbò ara wa àwọn àjòjì ò ní máa wá pa wá nípakúpa nílẹ̀ wa ẹ̀yin ènìyàn wọ̀nyí níjọ́ wo lẹ fẹ́ ṣe léyìí dà wọ́n ń sọ sí pé kẹ́ má lọ ṣọ́ọ̀ṣì pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín ṣé Ọlọ́run ò nífẹ̀ẹ́ yín lóòótọ́ ṣùgbọ́n ṣábẹ́ tó bá ní kẹ́ má lọ ṣọ́ọ̀ṣì ṣe ẹ lè gbọ́ Ọlọ́run ló dẹ̀ pé ó ní ibi tèmi èèyàn kan àbí méjì bá ti wà ó lóun Ọlọ́run wà ńbẹ̀ tó nígbàgbọ́ pé inú lẹ́yìn lẹ wà ní ẹ gbàdúrà Ọlọ́run gbọ́ ẹ lè lọ oko ẹ lè lọ odò ebi ń pa àwọn ènìyàn nínú ilé wọn ò lè lọ oko láti lọ mú oúnjẹ àwọn bandit ló ń kéré oko abẹ́ẹ̀ rí bí tá a bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀yin ọmọ kóòtù òjire lórí àìgbọ́ràn wa olóyè ọmọ Adéyẹmọ kékékéké bàbá Professor Banji Akíntóyè pariwo kò sí nǹkan tí Nàìjíríà fẹ́ ṣe fún yín ẹ jẹ́ á pín kóníkálukú máa bá tiẹ̀ lọ ẹ sì máa wòra yín pé ọmọ Nàìjíríà ní ẹ sì máa wò pé APC ló wà ńbẹ̀ tí PDP bá bọ́ síbẹ̀ ìrọ̀rùn máa wà àti APC àti PDP kí ni ìyàtọ̀ wọn ṣe bá àwọn APC àwọn tó wà ní PDP láyé ní lánàá ló wà ní APC lẹ́ni àwọn tó tún wà ní APC lẹ́ni wọ́n tún máa darí lọ sínú PDP lọ́la tó bá tún di pé ADC ló tún gbérí àwọn tó tún wà ní PDP wọ́n á tún fò lọ sí ADC the same set of people èèyàn náà ni ló wà nù gbogbo party tẹ́ ń pariwo PDP nílé ní APC TPC bá débẹ̀ ṣebí same set of people ọ̀hún náà ló rúùlù yín ṣe bá àwọn náà lọ bá yí everybody dancing so kí ni ìyàtọ̀ wọn tẹ́ fi sọ pé PDP bá débẹ̀ TPC bá kí ni ìyàtọ̀ wọn ẹ wo bọ́n ṣe ń pa àwọn innocent people ẹ wo bọ́n ṣe ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò ẹ wo dídí ìjọ Ọlọ́run tí wọ́n empty àti pastor àti everybody wọ́n kó wọn lọ lẹ́ni èní ló ṣẹlẹ̀ o lẹ́ni ọjọ́ ìsinmi o tó bá tún di Sunday tó ń bọ̀ báyìí wọ́n á tún bọ́ síbòmíì tó bá tún di Sunday tó bọ̀ wọ́n á tún bọ́ síbòmíì díẹ̀díẹ̀ ẹ̀ ń tán nìyẹn ẹ̀ ń lọ nìyẹn ìran yín ń parun nìyẹn ẹ̀ kọ̀ mọ́ ni àwọn pípù yìí ò ran yín láwọn tó lè dáná sun odidi ilé tí wọ́n jó gbogbo fámìlì mọ́lé téèyàn bá fẹ́ sá jáde bẹ́ẹ̀ ìbọn náà máa fi dá padà sínú iná yẹn bó wọn juná sínú ilé anybody bá jáde báyìí ìbọn náà máa fi dá padà sínú iná ṣé ẹ bìlí pé wọ́n kí ẹ ni ẹ gbọ́ nǹkan tí bandit yẹn sọ ni pé ìkòkò ní gbẹ̀yìn kó tún gba ṣọṣọ nú ẹ gbọ́ nǹkan tí bandit sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ nígbà tán lórí TikTok ẹ gbọ́ nǹkan tó sọ ó ní ìkòkò kò ní gba ṣọṣọ sẹ́ẹ̀ pé tó bá gbà náà máa fi fún pé ara ò ní rokun Nàìjíríà ara kò ní rẹ̀ dìyẹ máa play fídíò yẹn fún yín tẹ́ máa gbọ́ nǹkan tí bandit sọ mo ń bọ̀ jẹ́ wò bá fídíò yẹn wà níbí ẹ̀yin èèyàn wọn yìí à ń sọ fún yín ó dàbí pé a fi ń ṣeré eléyìí ti kúrò léré wàhálà ti dé ó ti kúrò léré ẹ ṣe sùúrù fídíò yẹn ń bọ̀ kẹ́ gbọ́ nǹkan tí bandit yìí sọ kẹ́ lè mọ̀ pé kò sígbà tí ara máa dẹ̀yìn eléyìí ò ń sọ̀rọ̀ ìpè kò sígbà tára máa dẹ̀yìn mo fẹ́ gbé fídíò yẹn síbí ni kò sígbà tí ara máa dẹ̀yìn kò sí ìgbà tí ara lè dẹ̀yìn sẹ́ẹ̀ láì ṣe wípé orílẹ̀-èdè yìí kúrò nú ẹ̀. Imagine what, listen to what the bandit is saying. Let me translate it. It's like a communication. Imagine what, listen to what the bandit is saying. Let me translate it. It's like a communication between a lady, an Hausa lady, and the bandit. Now the Hausa lady is asking that is there nothing that can be done for peace to be restored in the country? And the bandit said something. He said there can never be peace, that because lots of their people were pied by soldiers in Benue State, including a tender child. Now, he knows a tender child, right? What about the millions and billions of children that they've been paying? Now that a tender child from their region was pied by soldiers, and as such, people should not expect peace.
It sounds funny, right? But it's not funny at all. He also added that they valued their cows so much, their cattle, and soldiers pied a lot of them in Benue State. And for that reason, they will not rest. They will not rest. That's what he said. May God help us. But let's be careful out there. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀yin náà gbọ́ ẹgbọ́n nǹkan tí arábìnrin yẹn sọ àti bandit yẹn tó translate èdè Haúsá sí Yorùbá sí English fún wa láti gbọ́, tó translate ẹ̀ lédè Gẹ̀ẹ́sì láti pé ká gbọ́ pé àwọn bandit ni wọn ò ní sinmi sẹ́ wípé púpọ̀ nínú wọn làwọn àmì pa àwọn ológun Nàìjíríà pé bẹ́ẹ̀ dẹ̀rẹ́ màlúù wọn tí wọ́n fi ń jẹ oko wa pé à ń pa màlúù wọn pé fúdí èyí àwọn ṣetán o láti make sure wípé ara òrókùn ara òró ẹdìyẹ Nàìjíríà o pé màlúù wọn tí wọ́n fi ń jẹ oko wa jẹ́jẹ́ tí wọ́n fi ń jẹ oko wa jẹ́jẹ́ pé àwa yìí náà là ń pa wọ́n pé sọ pé fúdí èyí o pé ara ò ní rokùn ara ò ní ro ẹdìyẹ o pé kò sí ọ̀nà tí a lè gbé gbà pé ìpànìyàn yá máa wá lójoojúmọ́ ó máa wá lójoojúmọ́ ni. Ẹ̀yin èèyàn wa ṣẹ́yìn náà ti rí báyìí ibi tá a bára wa dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun la ṣe ń sọ fún wa wípé ẹ jẹ́ á fi ìmọ̀ ṣọ̀kan kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa yìí kẹ́ ẹ já sọ pé a ò ṣe Nàìjíríà mọ́, kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa yìí kẹ́ ẹ já fohùn ṣọ̀kan wípé a ò ṣe orílẹ̀‐èdè Nàìjíríà mọ́ pé a fẹ́ dá dúró. Ẹ̀yin náà ẹ wo ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí wa. Màlúù wọn leléyìí ó tó ń jẹ ẹ̀gẹ́, ẹ̀rí bó ṣe ń jẹ̀gẹ́, ẹ̀rí bó ṣe ń ba gbogbo nǹkan èrè oko wa jẹ́. Ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ fún wa nìyẹn o. Ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ wọ́n kọ́ make sure pé a ló ń jẹ. Wọ́n kọ́ make sure pé a ló ń jẹ. Ńgbà tó wá yá àwọn bandit wá bẹ̀rẹ̀ tí wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń wọlé lójoojúmọ́. Ṣẹ́yìn náà ti rí wọn, ẹ ti rí wọn bó ṣe ń wọlé. Ẹ ti rí wọn bó ṣe ń wọlé. Ṣé ti rí wọn bó ṣe ń wọlé lójoojúmọ́. Ẹ̀yin ènìyàn mi, wàhálà ti dẹ́sẹ̀, wàhálà ti wà. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, abẹ̀yìn sà, ẹ bá wa kọ́ iléeṣẹ́ ológun, ẹ bá wa kọ́ ibùdókọ̀ ológun, ẹ bá wa kọ́ káàkiri ilẹ̀ Yorùbá, kẹ̀dẹ̀ kó ìbọn síbẹ̀. Ogun ti dé, bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá bó bá tiẹ̀ jẹ́ yọkọ̀ yẹn lẹ ṣe sí ilẹ̀ kóòtù òjíire, àwọn ọmọ aládé á lè rí nǹkan fi dìfẹ́ǹdì ara wa. Ṣé gbogbo èèyàn ní OPC ní? Ṣé gbogbo èèyàn ní Àgbẹ̀kọ̀yà ní? Ṣé gbogbo èèyàn ní vigilante ní? Gẹ́gẹ́ bí ọba Ọọ̀ni of Ifẹ̀ tó fi sọ pé forest guard. Ṣé gbogbo èèyàn ní forest guard ní? Ṣé gbogbo èèyàn ló lè gáìdì ara ẹ̀, ló ní nǹkan tó lè fi gáìdì ara ẹ̀ ṣá? Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, iléeṣẹ́ ológun, ibùdókọ̀ ológun, ẹ bá wa kọ́ káàkiri ilẹ̀ Yorùbá. Eléyìí tá à ń wò yìí ogun ni. Yorùbá ọkọ̀ tí ìdìde ni, Yorùbá kọ̀ ṣe ń sùn ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ibùdókọ̀ àwọn ológun ẹ bá wa kọ́ káàkiri state South West, kódà local government kìíní wa gan kó tún ní, ẹ tún bá wa kọ́ sáwọn local government wa gbogbo. Kẹ́ recruit àwọn ọmọ Yorùbá sínú sójà, ṣùgbọ́n kó jẹ́ ti South West, kó má jẹ́ ti federal, kó jẹ́ ti state. Bàbá ẹ ṣe léyìí, a ti rí pé ẹ lágbára, ẹ ti sọ pé tẹ́ bá dá ṣètò ààbò kó wọ́n máa pa yín. Bàbá agbára ṣì ń bẹ lọ́wọ́ yín sìn. Ẹ kó ibùdókọ̀ gbogbo àwọn ológun, ẹ kọ́ síbẹ̀. Ẹ kọ́ barracks káàkiri ilẹ̀ Yorùbá, kẹ́dẹ̀ fún wọn láṣẹ kọ́ lo AK. Àwọn Àmọ̀tẹ́kùn wa bàbá ẹ fún wọn ní ìbọn gidi. Gbogbo àwọn tó register security tó ní CK tó ní kíní wọn lọ́wọ́, ẹ fún wọn ní license tí wọ́n lè fi lò bọ́n. Bàbá
Àmọ̀tẹ́kùn ni, ọlọ́dẹ ni, OPC ni, gbogbo abẹ́yẹn ẹ fún wa ní license láti fi gbé kéé ṣe pump. Ó ní iye ẹ̀rẹ̀ tí pump máa dún tó máa rẹ̀ ẹ́. Ṣùgbọ́n tàtàtàtà yẹn 100 lè jáde lẹ́ẹ̀kan náà. Bàbá eléyìí là ń bẹ̀bẹ̀ lọ́wọ́ yín. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ọmọ kóòtù òjíire nìyí, ẹ ṣèyí fún wa. Ogun lélẹ̀ tá à ń wò yìí, káwọn èèyàn wà ní ṣọ́ọ̀ṣì. Ẹ wo bí ṣọ́ọ̀ṣì yìí ṣe tóbi tó, wọ́n dẹ̀ empty gbogbo ẹ̀. Àwọn agbésùnmọ̀mí dẹ̀ kó gbogbo ẹ̀, wọ́n dẹ̀ kó everybody, wọ́n kó lọ. Wọ́n kó everybody lọ. Àti pastor àtọmọ ọjọ́, wọ́n empty ṣọ́ọ̀ṣì yẹn. Ìjọ wo la fẹ́ ṣe lé ìdá bàbá Tinubu? Tẹ́ bá tiẹ̀ lè ṣe ẹyọ kan yìí, tẹ́ bá ṣe fún ilẹ̀ kóòtù òjíire, a máa dúpẹ́ lọ́wọ́ yín. At least ogun yẹn bá dé. Àwọn ọmọ wa tẹ́ ti kọ́ ibùdókọ̀ ológun tó dẹ̀ ní irinṣẹ́. Because gbogbo irinṣẹ́ ológun pátápátá nọ́ọ̀tì ló wà. Tógun bá délé ní ìtọ́ máa lò fún wa nìyẹn. Àti tó wà lọ́wọ́ Boko Haram. Ẹgbọ́n nǹkan tí brother tí arákùnrin yẹn sọ lẹ́ẹ̀kan. Ó ní irinṣẹ́ ìjagun kan ń bẹ fẹ́gbọ́n wọn lè gbé lọ́wọ́ níbi tó lágbára dé pé orí machine, orí ọ̀kadà ni wọ́n gbé sí. Ẹ wò yẹn, wọ́n wá dojú ìyẹn kọ ẹni tó sọ pé òun láyẹta nílẹ̀ Yorùbá. Bí wọ́n dojú ìyẹn kọ ẹni tó sọ pé òun lá àwọn ayẹta, tẹ́ pé ayẹta grade by grade láyẹta. Àwọn ayẹta àkọ́kọ́ wọ́n àtọ́ ẹgbẹ́ bíi 10 tó bá ti wọlé báyìí ó ti rẹ bọ́dì nìyẹn, ó ti rẹ̀ nìyẹn. Àlùjọ̀nú yẹn máa sá kúrò ṣáá ni. So àwọn èmi wà náà tó ẹ pé ọ̀nbá máa yín dọ̀la tí ò ní wọlé, tí ò dẹ̀ ní week. Àwọn èèyàn wà bẹ́tẹ̀ eléyìí tó máa ń tètè week yẹn ló common jù lára àwọn èèyàn wa. Tẹ́gbẹ́ bíi 10, 20, 30 bá ti ṣe báyìí ó ti àlùjọ̀nú yẹn máa sá lọ ni. Ṣùgbọ́n táwọn náà bá ní nǹkan gidi lọ́wọ́ bàbá Tinubu, àwọn náà lè dojúkọ ẹni tó gbé nǹkan tó yìn. At least nígbà tó ti yin 3 yin 4, òun náà lè sún mẹ́ni tó yìn. Ṣùgbọ́n òun ò ní nǹkan pàkápò ló wà lọ́wọ́ wọn. Eléyìí tọ́ṣẹ̀ máa ṣe, tọ́ṣẹ̀ máa sọ kinní sí, tọ́ṣẹ̀ máa sọ àgèlè sí, ṣẹ̀ máa bu kámbàdì sí, ṣẹ̀ máa níwájú AK ló ti fẹ́ máa kí pàkọ́pù. Bàbá ẹ dákun ẹ dábọ̀. Àwa rí pé Lagos yẹn lẹ focus. Wọ́n ń wọlé fún yín, wọ́n ṣe everything. Ẹ fẹ́ sọ bẹ̀dá country míì. Òòṣà tó gba oko pa ó lè padà wá gbalé. Tí gbogbo ẹ̀ bá dojúrú, gbogbo nǹkan tẹ́ kó lẹ̀ tẹ́ ń wò pé dúkìá gbogbo ẹ̀ adéérú. Tí kinní bá ṣẹlẹ̀, body loan ó máa dibi tó yẹ pé èéfín lásán ló máa rú mbẹ̀. Tẹ́ bá lajúlẹ̀, tí gbogbo tẹ́ lajúlẹ̀, tẹ́ bìlí pé àwa mẹ̀kúnnù la máa forí fa kinní pé kò ní dọ́dọ̀ yín, ó máa dọ́dọ̀ yín. Ẹ wo EndSARS náà. Ẹ wò bá EndSARS ṣe gbogbo yín lẹ sá lọ, gbogbo dúkìá òun lẹ fi ilẹ̀, gbogbo dúkìá yẹn lẹ fi sílẹ̀ tẹ́ fi sá lọ. So ẹ rántí pé tó bá ṣẹlẹ̀, gbogbo nǹkan tẹ́ lẹ gbójúlé yẹn ó máa waste lè tẹ́ ní sókè òkun nìkan lè máa sọ pé ó jẹ́ ti yín. Bẹ̀tẹ́lẹ̀ tó wà nílé yẹn ó lè dàwòrán. Ó di pé ìgbà kan ni mo ní kinní ìrí, kẹ́ máa wò lẹ́gbẹ̀ẹ́ gànà. Kó má tún sí orí ọ̀fẹ́ láti renovate gan mọ́. Bàbá à ń pè yín sìn. Ibùdókọ̀ ológun ẹ bá wa dá káàkiri ilẹ̀ kóòtù òjíire. Ẹ jẹ́ kó wà káàkiri láti ṣe ààbò fún wa. Ẹ bá wa dá káàkiri. Ẹ fún gbogbo àwọn vigilante wa, ẹ fún wọn níbọn. Mo kó àwọn èèyàn sípò. Ọmọ Yorùbá òde pò rí, ọmọ Yorùbá òde kinní rí. Ṣebí àwọn náà kàn fẹ́ fi kówó ni. Wọ́n mọ̀ pé ipò tí ò lè last ni. Tí Fúlàní bá débẹ̀, everybody wọn ló máa gbọ̀n yọ dànù. Tá fi bandit síbẹ̀. Tá fi Boko Haram síbẹ̀, tá fi Al-Qaeda síbẹ̀. Ọmọ Gumi nìyẹn, ọmọ ẹ ti ń dàgbà. Ọmọ Gumi nìyẹn, ó ti jáde ilé ìwé ológun. Òun náà ń ṣe láìpẹ́ ń ṣe, òun náà fẹ́ di olórí ogun pátá ní Nàìjíríà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ọmọ tí ẹ̀yà bá bí ẹ̀yà ló ń jọ. Bàbá Gumi fún ara ẹ̀ ṣebí terrorist ni. Bàbá Sheikh Gumi, Sheikh yẹn gangan, Gumi òun gangan, ṣebí bandit ni. Kó tó di pé tó wá bí eléyìí tó negotiate pẹ̀lú àwọn terrorist.
òwúchẹ́yìn náà mọ̀ pé ọmọ ẹ̀ tó tún bọ̀ náà wàhálà ni. So bàbá Tinubu ẹ dákun ẹ dábọ̀ o, ẹ bá wa tú ilẹ̀ Kóòtù Òjíire ṣe o. Ní pàtàkì ẹ empower àwọn èèyàn wa tí wọ́n láyà láti kojú àwọn bandits o. Torí pé eléyìí tá à ń wòye ogun ńlá ni o. Wọ́n ń wọlé lójoojúmọ́ ni wọ́n ń wọlé o. Àwọn èèyàn ò lè lọ oko, ebi ń pa àwọn èèyàn nínú ilé tí wọ́n dẹ̀ lóúnjẹ sínú oko. Ebi ń pa àwọn ènìyàn nínú ilé tí wọ́n dẹ̀ lóúnjẹ sínú oko, ṣùgbọ́n wọn ò lè débẹ̀ láti lọ mú oúnjẹ tó wà ní oko wọn. Àwọn bandits ni wọ́n ń kórè oko yìí tí wọ́n ń kó fún màlúù wọn. Hello. For me 10 minutes. 10 minutes. Okay. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Kóòtù Òjíire. Now mo máa fún yín ní fídíò kan. Gbogbo àwọn ènìyàn tó yẹ kó jà fún wa ní ilẹ̀ Kóòtù Òjíire, kẹ́ bá lè mọ̀ pé gbogbo wa yìí gbọ́dọ̀ dìde o. Because gbogbo àwọn tó yẹ kó dìde, tó yẹ kó ràn wá lọ́wọ́, gbogbo wọn ni wọ́n ti lé wọgbó o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn tó yẹ kó dìde, tó yẹ kó dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Nnamdi Kanu nìyẹn wọ́n mú. Wọ́n dájọ́ gbére fún ẹ̀wọ̀n gbére pé ó máa lọ kú síbẹ̀. Tó bá announce lẹ́ni pé ó kú, kò ná ìjọba ní nǹkan kan o, torí wọ́n ti dájọ́ yẹn níwájú gbogbo àgbáyé pé ẹ̀wọ̀n gbére ni wọ́n fún. Tó bá dẹ̀ dá ẹ̀wọ̀n gbére fún bí pé kó lọ kú dànù náà ni. Bí pé kó lọ kú dànù ni. So ẹ̀yin èèyàn wa, Oyè Ọmọ Adéyẹmọ ó ń pariwo ẹgbẹ́ wọn tẹ̀dí kúrò lórí mi, ẹgbẹ́ wọn tẹ̀dí kúrò lórí mi. Síbẹ̀síbẹ̀ àwọn ọba ò gbà, wọn ò sọ̀rọ̀ lọ sórí ẹ̀. Ẹni tó jẹ́ agbésùmọ̀mí burúkú, tó jẹ́ pé ó tún lágbára gan, tó burú gan. Ǹjẹ́ mọ̀ pé wọ́n free ẹ̀? Ẹ jẹ́ fún yín ní fídíò yìí kẹ́ gbọ́, kẹ́ lè mọ̀ pé a lè èèyàn kankan àfọlọ́run ọba. A dẹ̀ gbọ́dọ̀ jà fúnra wa níbi tá a dé yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share ètò yìí. Share gbogbo àwọn fídíò yìí, mo ń ṣe àfihàn ẹ̀fẹ́ èèyàn ọmọ aládé. Kẹ́ ẹ lè jẹ́ àtètè dìde nígbà tí ò tí ì bọ́ sórí yìí. Ṣẹ̀pọ̀ ti ń bọ́ sórí already, ṣùgbọ́n kò tí ì bọ́ sórí tán pátápátá. Òun ni mo ṣe ń ṣe àfihàn àwọn fídíò yìí. Now, mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Fúlàní àwọn ló ní Nàìjíríà, ṣe ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Yorùbá, Ìgbò, àwọn yẹn ò jẹ́ nǹkan kan nínú Nàìjíríà. Kọ́ra àwọn tó ń pera wọn olóṣèlú Nàìjíríà gan, olóṣèlú ilẹ̀ Yorùbá gan. Tinubu ẹ̀yin náà rí ìsìnkú lágbára mọ́. Ọbásanjọ́ tó wá ń pariwo, tó ń sunkún lórí tẹlifíṣàn, tó ń ké, tó ń ṣe everything. Bó bá padà jẹ president lélẹ́yìí, ṣe rí gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn kò ní lè lágbára ẹ̀ mọ́. Ayé àtijọ́ ló pé. Kò mọ̀ pé àwọn Boko Haram yìí wọ́n ti advance sí. Tẹ́lẹ̀ Boko Haram nìkan ni. Náà sì wọ́n ti oríṣiríṣi ẹ̀yà 9 agbésùmọ̀mí náà ló ti wà Nàìjíríà o. 9 làwọn terrorist group tí wọ́n ti wà Nàìjíríà. 9. Tọ́básanjọ́ wá ń pariwo tó ń ṣe àsìkò tí òun lágbára láti mú yàn. Tó bá padà di president lélẹ́yìí, tó bá kọjá ayé wọn á pàdánù. Ayé ìgbà tó ṣèjọba ló ń pè. Ẹ̀yin èèyàn mi, ẹja gbọ́rọ̀ yìí. This is one of the richest and most notorious bandits we have in Nigeria. He operates in Katsina State, where he has a very strong hold in the northern region. This particular bandit, in name, na Mustapha Babaro. Around 2024 April, now the military first arrest him for inside that particular state. But surprisingly, he regained his freedom and continued his terror reign in that state. How come bandits where we say they arrest, bandits where they catch, magically gained freedom or magically escaped or was magically released from the armed forces, and now he's one of the biggest terror in the north? My people, it gets some kind of things that they go explain to you about this country, and you go put on for head there. You don't go even know how you want to understand or even explain that matter. Around 2024, that they fair arrest him, moved down, magically he gained freedom. February 5th, 2025, this particular bandit kidnapped a brigadier general who was the former director of NYSC, no other than Brigadier General Stiga.
According to documentations, the talk said this particular brigadier general was in his hometown when all of a sudden a group of bandits enter inside a community like commando. As they burst in, now they start to release Kala everywhere, they shoot up and down. Now they ran them up, adopt this particular brigadier general, pick some other persons where some people estimate they were up to 18 and above. Now they carry them enter bush. Then they started demanding for millions before these persons would be released. During account of this particular brigadier general, where we say the Colombians at that time, he talks, say, when they're there for inside the den of the kidnappers, these bandits, he said whenever military crafts they pass, aircraft they pass, now then as soldier men where they capture, now they bring come outside, then they form shield. In fact, he said the weapons where we say these guys get, he said not be waiting they feel open mouth to talk. Waiting bust my head for the matter. During the course of his explanation on his time where he spent with this particular bandits, he said before he's released, a huge sum of ransom was paid. Some people say 60 million, but later it was believed that it was almost triple that amount that was paid to release this particular man. And above all, the man talk say these bandits know their ranks. And they talk say whenever they Colombian military men, say the Nigerian government, they pay ransom to release them. Then they keep money aside to release them. This not the government where we want they fight against banditry. Now settle, they settle them. And even when they paid ransom for this man, it took them 1 week before they could hear his voice. And this man ended up spending close to 52 days in the detention of these bandits before he was finally released. When they release him, if you appreciate God for what God do for her, now they take come outside, bust and say, man, the thing where we say Nigeria need to do to eliminate these bandits. Now everybody go put hand. Now, this particular bandit, so where we say fed them the custody of the Nigerian military, where magically regain freedom, don't take hostage of one particular community for inside Katsina State, one Karanka local government. It don't tell all the residents for there, say they must pay 50 million or else they go use their eye to see what they never see before. And according to resource and information what they get, they say this particular bandit is untouchable. That government officials of recent invited him and some other bandits in Katsina State. One honorable where they serve for Katsina House of Rep hosted them, begged them to tell them, say, I beg, this is how we go to pay on a social amount for a peace deal so that we are not going to Colombian people for the government or for the community. And the bandits, they agreed to a peace deal. When they were coming, they put on camouflages of slain military heroes where they say they don't buy. They put on the camouflages and uniform of slain policemen where they don't buy. They enter the negotiation ground. And they won. Say, make people will be true military, true policemen, don't put on uniform. Now let them get right to put on uniform. They carry so many color and weapons for their body to show how authoritative and how commanding they were. These are the government officials going to negotiate with them. My people, in a sane country, it is now obvious that these our leaders know where these bandits are, who they are, how they move. But they've decided not to go after them. Because why? They pity these bandits. They believe in the cause of these bandits. And the funny thing about what is wrong or what is evil, I say, it will affect you. Whether you talk good or you not talk good, it will rotate. As I speak to now right now, Lokoja, Kogi, and environs are experiencing heavy attack from bandits who have taken over the reign. In fact, the governor of the state talks say most of these bandit leaders don't come out from north, they don't dey Kogi state. And that is why they from Kogi state, they feel affect places like Kebbi, Kwara state, Benue state, those ones where we say they're the middle belt, and from there they operate. My people, I want to ask again, which kind of country is they? How will I see this matter? This is one of the richest and most notorious bandits we have in Nigeria. He operates in Katsina State, where he has a very strong hold in the northern region. This particular bandit, in name, now Mustafa. Mo fẹ́ fún yín ní fídíò kan, mo ẹ máa gbélé yìí, mo fẹ́ fún yín ní fídíò kan kẹ́kọ̀ọ́ tún rí. Ẹ jọ̀ọ́ mo mọ̀, ẹ máa gbélé lọ. Mo fẹ́ mú fídíò kan wá kẹ́ ẹ lè mọ̀ wípé kò sẹ́ni tó fẹ́ gbà wá
lórílẹ̀‐èdè tá a wà yìí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ gbà wá lórílẹ̀‐èdè tá a wà yìí mo fẹ́ kẹ́ ẹ máa gbélé lọ mo tún fẹ́ mú fídíò míì wá tẹ́ ẹ fi máa rí i pé gọ̀ǹgọ̀ ti sọ akutuku ti wu everybody náà máa kidnap tán ní Nàìjíríà eléyìí òun ṣe pé a fi ń ṣeré eléyìí òun ṣe ṣeré kódà lára àwọn olóṣèlú táwọn náà ń fẹ́ Oòduà nation wọ́n ti sọ fún mi mo dẹ̀ ti pariwo yìí wọ́n ti sọ Àrólé pariwo síta ogun bọ̀ ogun tá a sọ pé ó ń bọ̀ yẹn ogun yẹn ti dé nsìn ṣèbẹ́yìn náà ti rí odidi chọ́ọ̀chì ńlá wọ́n empty ẹ̀ wọ́n kó pásítọ̀ lọ kó gbogbo ọmọ ìjọ lọ pátá láìkẹyọ kan lẹ́ni ló ṣẹlẹ̀ o ẹ̀yin èèyàn mi ẹ farabalẹ̀ ẹ jẹ́ tó bá yín wá fídíò kan jáde ẹ máa gbọ́ eléyìí mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tárákùnrin sọ dáadáa bóyá ọ̀rọ̀ yá lè yé yín ẹ farabalẹ̀ ẹ jẹ́ sáré wá fídíò yìí jáde fún yín. Bandits we have in Nigeria. This is one of the richest and most notorious bandits we have in Nigeria. He operates in Katsina State, where he has a very strong hold in the northern region. This particular bandit, in name, now Mustafa Babaro. Around 2024 April, now the military first arrest him for inside that particular state. But surprisingly, he regained his freedom and continued his terror reign in that state. How come bandits where we say they arrest, bandits where they catch, magically gain freedom or magically escape or was magically released from the armed forces, and now he's one of the biggest terror in the north? My people, it gets some kind of things that they go explain to you about this country, and you go put on for head there. You don't go even know how you want to understand or even explain that matter. Around 2024, now they fair arrest him. Move down, magically he get freedom. February 5th, 2025, this particular bandit kidnapped a brigadier general who was the former director of NYSC, no other than Brigadier General Stiga. According to documentations, the talk said this particular brigadier general was in his hometown when all of a sudden a group of bandits enter inside a community like commando. As they burst in, now they start to release Kala everywhere, they shoot up and down. Now they ran them up, adopt this particular brigadier general, pick some other persons where some people estimate they were up to 18 and above. Now they carried them enter bush. Then they started demanding for millions before these persons would be released. During account of this particular brigadier general, where we say the Colombians at that time, he talks, say, when they're there for inside the den of the kidnappers, these bandits, he said whenever military crafts they pass, aircraft they pass, now then as soldier men where they capture, now they bring come outside, till they form shield. In fact, he said the weapons where we say these guys get, he said not be waiting they feel open mouth to talk. Waiting bust my head for the matter. During the course of his explanation on his time where he spent with this particular bandit, he said before his release, a huge sum of ransom was paid. Some people say 60 million, but later it was believed that it was almost triple that amount that was paid to release this particular man. And above all, the man talk say these bandits know their ranks, and they talk say whenever they Colombian military men say the Nigerian government, they always they pay ransom to release them. Then they keep money aside to release them. This not the government where we want to they fight against banditry. Now settle, they settle them. And even when they paid ransom for this man, it took them 1 week before they could hear his voice. And this man ended up spending close to 52 days in the detention of these bandits before he was finally released. When they release him, you know if you appreciate God for what God do for her. Now they take come outside, bust and say, man, the thing where we say Nigeria need to do to eliminate these bandits. Now everybody go put hand. Now, this particular bandit, so where we say fed them the custody of the Nigerian military, where magically regain freedom, don't take hostage of one particular community for inside Katsina State, one Karanka local government. It don't tell all the residents for there, say they must pay 50 million or else they go use their eye to see what they never see before. And according to resource and information what we get, they say this particular bandit is untouchable. That government officials of recent invited him and some other bandits in Katsina State.
One honorable where they serve for Katsina House of Rep hosted them, begged them to tell them, say, I beg, this is how we go to pay on a social amount for a peace deal so that we are not going to collaborate people for the government or for the community. And the bandits, they agreed to a peace deal. When they were coming, they put on camouflages of slain military heroes where they say they don't buy. They put on the camouflages and uniform of slain policemen where they don't buy. They enter the negotiation ground and they won. Say make people will be true military, true policemen, don't put on uniform. Now only they get rights to put on uniform. They carry so many color and weapons for their body to show how authoritative and how commanding they were. These are the government officials going to negotiate with them. But people, in a sane country, it is not obvious that these are our leaders know where these bandits are, who they are, how they do, but they've decided not to go after them. Because why? They pity these bandits. They believe in the cause of these bandits. And the funny thing about what is wrong or what is evil, I say, it will affect you. Whether you talk good or you not talk good, it will rotate. As I speak to you right now, Lokoja, Kogi, and environs are experiencing heavy attack from bandits. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká wá wo fídíò yìí. Apá abìkan rèé ní Kwara State, ní Kogi. Apá abìkan rèé, ọkàn àwọn bandits balẹ̀ nílùú yìí, gbogbo àwọn aráàlú ni wọ́n ti fìlú yẹn lẹ̀. Ẹ já wo kan tó ṣẹlẹ̀ nílùú yẹn. تاريخ 25 الله شهر 10 àwọn bandits lẹ́ ń wò yẹn o. àwọn bandits lẹ́ ń wò yẹn o. bọ́n ṣe ya pàṣẹ. الله أكبر منتصرين بإذن الله. منتصرين بإذن الله. الله أكبر. àwọn bandits lẹ́ ń wò yẹn o. الله أكبر. الله أكبر. ẹ ti rí wọn. ẹ ti rí wọn. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. ẹ ti rí wọn bọ́n ṣe free. ẹ ti rí wọn. ẹ ti rí wọn. àárín ìlú lẹ́ ń wò yẹn o. الله أكبر. àárín ìlú lẹ́ ń wò yẹn o. òun la ṣe ń sọ fún yín. تاريخ 25 الله شهر 10 الله أكبر منتصرين بإذن الله. منتصرين بإذن الله. الله أكبر. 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 تاريخ 25 الله شهر 10 ẹ ti rí wọn bá ṣe pọ̀ tó àárín ìlú náà wà ìtàn gbogbo àwọn aráàlú náà ti padà mú sí àwọn tí ó sá ti sá èyí lẹ ṣe rí àwọn èèyàn tó sá jáde الله أكبر منتصرين بإذن الله. منتصرين بإذن الله. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. ẹ ti rí ó ti yé yín ó ti yé yín. الله أكبر. ó ti yé yín ó ti yé yín. تاريخ 25 ó ti yé yín. ẹ̀yin olólùfẹ́ mi ṣẹ́yìn náà ti rí bó ṣe ń lọ. ẹ rí bí ọkàn àwọn agbésùmọ̀mí ṣe balẹ̀ dódódó sílùú wa, sí orílẹ̀-èdè wa táwọn baba ńlá baba wa fìlẹ̀ fún wa. táwa torí òṣèlú, táwa torí pé à ń ṣe pátì tí gbogbo wa lajúlẹ̀, torí pé pátì mi dé èmi náà gbọ́dọ̀ jẹ tèmi, èmi náà gbọ́dọ̀ jẹ tèmi, pátì mi ló kàn, tí wọ́n fi ń run gbogbo ilẹ̀ Yorùbá. ọba wa Ọọ̀ni of Ifẹ̀ tí mo gbà pé bàbá máa sọ ọ̀rọ̀ tó máa ní kìmí, forest guard ni bàbá ń pariwo.
forest guard tí wọ́n fún ní ìbọn gidi tó yẹ pé àpólà igi lẹ máa gbélé wọn lọ́wọ́, forest guard tí bàbá Ọọ̀ni of Ifẹ̀ ń pariwo, forest guard tí ò lè níbọn gidi lọ́wọ́ tó yẹ pé àpólà gidi alágèlè oníkambad báyà wọn á tún gèṣò kékèké, wọn á gèṣò kékèké sínú ẹ̀. Ẹ̀yin èèyàn wa, odò ń gbárèrè o, ẹ já dìde o, bá a ṣe pariwo nígbà kan náà lọ́hùn nìyẹn, ogun bọ̀, ogun yẹn ti dé o, ogun kọ́kọ́ ò bọ̀ mọ́ o, ogun ti dé ní sẹ́rí pé gbogbo táìtù gbogbo àwa tá à ń ṣètò ń sìn, ogun kọ́kọ́ ò bọ̀ mọ́, ogun dé làwa ń sọ ń sìn, ogun ti dé. Tó bá lẹ́ni tó wá pé ogun bọ̀ wẹ́ bóyá àwọn terrorist organization míì tún fẹ́ ya wòlú wọ́n lè lo pé ogun bọ̀ bẹ́ẹ̀ lélẹ̀ tá a wà yìí o, ogun ti dé, ogun ti dé, everybody ló dẹ̀ máa jẹ breakfast yẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lókè òkun ẹjọ́ ẹ lọ máa sọ fáwọn èèyàn yín kọ́ lọ máa dira o. Eléyìí tó wá sọ pé gbòkígbé àdá Jésù mi ò jẹ́, gbòkígbé ata Jésù mi ò jẹ́. Ṣé mọ̀ pé Jésù fún bàbá wa òun náà lo magic, Jésù náà lo magic nígbà tó fẹ́ tì jábọ́, ó ní Jésù sì gba àárín wọn kọjá, èdè wọn gbogbo ẹ̀dẹ̀ ó sé mọ́ wọn nínú, wọn ọmọ kan tó ń ṣe tó fi kọjá lọ, bẹ̀ tí wọ́n fẹ́ tì sínú odò. Ẹ tún rántí ìgbà tí Jésù ọ̀hún náà wà lórí omi tó ń sùn, tí Pétérù pariwo ẹ̀kú omi, ó dẹ̀ dìde ó nawọ́ sókè, ó gbàdúrà, àbí omi yẹn dáwọ́ dúró. Wọ́n wá sọ fún ẹ pé tí Jésù ṣe ń gbà yẹn o, ìwọ náà ewé àtegbè la máa fi kúnra, tí wọ́n náà sọ pé yá àgbéró, tí ọ̀rọ̀ lásán ló kó máa sọ àgbéró, ìbọn tó dẹ̀ gbé lọ́wọ́ yẹn tá gbé dúró síbẹ̀. So o ní òfẹ́ yẹn, olóòfẹ́ yẹn, ẹ jẹ́ lọ dira. Èmi mọ̀ pé ẹ má lọ ṣọ́ọ̀ṣì yẹn ẹ̀ ní gbọ́. Ṣé pásítọ̀ máa gbọ́ ni nígbà tó yẹ pé pásítọ̀ ò lè lo oko mọ́, ìdámẹ́wàá yìí náà ló máa fi jẹun, àbí kò ní jẹun ní, ìyàwó ò ní jẹ, àbẹ́ rí pásítọ̀ yín pé báyà oko kan ló ń dá, àbí dókítọ̀ ni pásítọ̀ yín ni, ṣé nọ́ọ̀sì ni, ṣebí bíbélì náà ni. Ẹ lọ máa gbọ́ nǹkan tí pásítọ̀ wa yìí máa ń sọ, kí lorúkọ bàbá tó máa ń ta everybody wọn yìí, bàbá tó sanra báyìí yẹn, mo ti gbàgbé orúkọ wọn, pásítọ̀ kìíní kan prophet, mo ti gbàgbé orúkọ prophet tó máa ń sọ fún wọn. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ dira o, ogun ti dé o, ogun ti dé o, tẹ́ ẹ bá mọ̀, ogun ti dé o. Lẹ́ni Sunday táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń ṣe ìsinmi, tí wọ́n ń sinmi lọ́wọ́, lẹ́ni ọjọ́ ìsinmi, wọ́n empty ṣọ́ọ̀ṣì ni o, wọ́n empty ṣọ́ọ̀ṣì ni o. Good day, ladies and gentlemen. Ẹ wo, èmi kàn hide ni o. Inú church kan ti gbéyàn ní Èjìgbà yẹn nílé. Inú church yẹn ni. Òkè ibi tán gbà lọ lélẹ̀. Ẹ wo ibi tán gbà lọ. Inú church yẹn ni o. Ibi tán ti jíyàn gbé l'Èjìgbà, òun lẹ̀ ń wò yìí. Ẹ jọ̀ọ́ ẹ gbà wá o. Ẹ gbà wá o, inú church yẹn ni o. Bàbá Orlando, that is bàbá tó jẹ́ head of this church. Bàbá yẹn náà gbé lọ. Ẹ jọ̀ọ́ ẹ gbà wá o. Inú church yẹn ni. Kò sí nǹkan nínú ilé báyìí. Ẹ ti rí, inú church yẹn ni o. Inú church tán ti jíyàn gbé nù. Ẹ ti rí. Ẹ ti rí. Ẹ wo, àwọn èèyàn wà nínú church. Ẹ ti rí. Rí, wọn ti ẹ̀ pa speaker, wọn pa anything. Ó dàbí pé ibi tán gbà jáde ni. Ẹ ti rí àwọn èèyàn. Ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀. Àfi k'Ọlọ́run gbà wá ni o. Àfi k'Ọlọ́run gbà wá ni o. Àwọn bandits tún attack ní Èjìgbà, and eléyìí kì í ṣe first time wọn tí wọ́n máa attack ní Èjìgbà. There are several attack, but òní tó ṣe Sunday ní on 30 last Sunday of November 2025 wọ́n ti tún attack. Wọ́n gbé pastor lọ sí pẹ̀lú gbogbo àwọn ọmọ ìjọ ẹ̀, pẹ̀lú a lot of people gan tá àti mọ̀ pé wọ́n ti kidnap.
so gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ mi sìn ẹ jọ̀ọ́ ibi tí èjì bá wà ní Kogi State Oyagba West àtàkì tí ń ṣẹlẹ̀ ó ti ju ọdún 2-3 lọ ní environment yẹn mọ́ side ẹgbẹ́ mọ́ gbogbo kàbà wọn yẹn kò dẹ̀ sí nǹkan kan tí wọ́n rí ṣe sí àwọn ìjọba wa ẹ̀ ń gbìyànjú bọ̀ ìgbìyànjú yín ò tó o ìgbìyànjú yín ò tó o ìlú Èjìgbà yìí ó ti níjọ́ tí wọ́n attack ní 3-4 ní ọjọ́ nílùú yẹn ẹ Google search ẹ gbogbo ẹ̀ wọ́ online wọ́n ti fẹ́ pa wá tán o ẹgbẹ́ wọn pààyàn 5 lọ́jọ́ kan àdẹ̀rí nǹkan kan tó ń ṣe sí kí ni tí ó sì ń le jù o wọ́n ní kẹ́ approve fún àwọn ọmọ ìlú kí àwọn gan náà máa gbé kinní ìdání kan máa gbé rìn káàkiri èèyàn tó bá ta kan àtàkì ẹ̀ náà àárín nǹkan kan ànigé àwọn church tẹ́ bá mọ̀ pé ẹ lè máa ẹ ní nǹkan kan tẹ́ láti fi secure ara yín ẹ dúró lé o tẹ́ bá lè ṣe live streaming at least kẹ́ máa live streaming gbogbo nǹkan tẹ́ bá ń ṣe inú church tẹ́ bá sì lè ṣe ẹ má lọ church mọ́ for now especially àwọn ìlú tó wà inú gbó wọ̀nyẹn èdè mi ló yẹ kí n ti sọ lè bọ̀ mo ní láti sọ ní Yorùbá kó lè rìn ẹ má ṣe tẹ́ bá ti ní nǹkan kan tẹ́ lè fi secure ara yín ẹ má lọ church mọ́ Jésù fẹ́ràn yín kíní tí ó ti le jù báyìí o agbọ́pọ́n kidnap àwọn kọ̀ọ̀kan lọ gbà wọ́n lẹ̀ wọ́n lè kidnap ẹ̀yin kán má rí yín gbà lẹ̀ o ẹ̀yin ìjọba wa gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú agbára ẹ gbọ́n sì yín kẹjọ kẹdìde fún ìrànlọ́wọ́ wa kò sí kankan tá a lè ṣe jù báyìí lọ mo fi Ọlọ́run bá bẹ̀ yín àwọn èèyàn wa wà ń bẹ̀ they are in pain wọ́n live nínú fear everyday wọ́n lè lọ sóko ebi ń pa wọ́n a lot of things is happening ẹ jọ̀ọ́ tọ́. ìjọ ò lè ṣe meeting tẹ́ ẹ sọ fún mi gbogbo meeting tẹ́ ẹ ṣe mo ṣe wá ń gbọ́ àwọn voice note yẹn wọ́n ní ìjọba ààrẹ Tinubu wọ́n ní ká máa so màálù jẹ àwọn màálù ò gbọ́dọ̀ máa rìn anyhow kò lè work bẹ́ẹ̀ ni kò lè work o ìtẹ́ sọ ni pé káwọn màálù má bòkò jẹ́ kí farmers àtàwọn adamàálù kàn máa settle ara wọn lẹ́yìn yìí kò sí another option fẹ́ni kọ̀ọ̀kan wa àwọn pé ká máa so ẹran jẹ àbí ká máa ra ọgbà kíní kan ká máa fọ àwọn màálù sọ́gbà màálù yìí sàdíẹ̀ màálù yìí sì ṣe ewúrẹ́ ẹni tó níbi màálù 1000 irú oúnjẹ wo ló fẹ́ rà fún wọn tí ó kà wọ́n lẹ́nu àbí irú ìyọ̀wó àbómi wo náà fẹ́ máa mú gbogbo gbà ẹ̀ ń wá ní ara yín o òdodo ọ̀rọ̀ lẹ́gbọ̀n that's my own message fún everybody ẹ̀yin ọmọ Fúlàní mi ẹ bá mi share rẹ̀. Imagine listen to what the bandit is saying. Let me translate it. It's like a communication between a lady, an Hausa lady, and the bandit. Now the Hausa lady is asking that is there nothing that can be done for peace to be restored in the country? And the bandit said something. He said there can never be peace, that because lots of their people were pied by soldiers in Benue State, including a tender child. Now, he knows a tender child, right? What about the millions and billions of children that they've been paying? Now that a tender child from their region was pied by soldiers, and as such, people should not expect peace. It sounds funny, right? But it's not funny at all. He also added that they valued their cows so much, their cattle, and soldiers pied a lot of them in Benue State. And for that reason, they will not rest. They will not rest. That's what he said. May God help us. But let's be careful out there. Please like, share, and comment. تاريخ 25 شهر 10 الله أكبر منتصرين بإذن الله منتصرين بإذن الله الله أكبر الله أكبر واشكر الشهود الله أكبر الله أكبر الله أكبر
الله دقيقة الله أكبر الله أكبر الله أكبر الله أكبر ẹ̀yin èèyàn wa ṣẹ́yìn náà ti rí bó ṣe ń lọ bàbá kan ń bẹ ní orí kọ́ lọ́wọ́lọ́wọ́ ó ní wọ́n fẹ́ dá sétò bàbá ẹ gbóhùn sókè o gbogbo àgbáyé ló ń gbọ́ yín o ẹ gbóhùn sókè sà. àròlé bàbá tẹ̀tẹ̀ ẹ ṣe gan ni o adúpẹ́ lọ́wọ́ yín ní kí tí wàá dé. ṣeun. ṣe rí ibi ọ̀rọ̀ tẹ́ sọ ní àná àbí ìjẹta ló yẹ káwọn èèyàn wá padà sí. nọ́mbà wọn kò yẹ kẹ́nìbọ̀dì lọ sí ṣọ́ọ̀ṣì mọ́ for now. ìgbà tá a jáde ní last time tí Trump lòun fẹ́ wá ó yẹ kí àwọn pásítọ̀ jáde tó já sí pé Trump ò yẹ kó dé ìjọ kejì ni. ọwọ́ tán fi rọra mú ọwọ́ tán fi mú nígbà tí Yorùbá nation fi ń pariwo Yorùbá nation tó ń kálukú ń pariwo ó ń kú ìsìlámù ni ó ń kú gbá ni tán fọwọ́ ẹ̀rẹ̀ mú ọ̀nà tán fi mú ti ṣe é nígbà tó tún ṣẹlẹ̀ fún Trump tó lóun fẹ́ wá gbèjà àwọn yìí. àwọn tó wá kó wọnú gbóòsì sáwọn yẹn mọ̀ bóyá ìsọ́sìsì kan wà níbi ìkan tí Trump fẹ́ kó. ní màmá o. lọ́wọ́ àwọn Boko Haram ni wọ́n máa rò tí wọn bá ṣe panu wọn. àbárò pé bá ṣe free àwọn tó free níjẹta àbí ìjẹrin sáró pé bẹ́ẹ̀ náà wọ́n á tún free àwọn eléyìí. ọ̀rọ̀ lè má gbàgbé yìí o. ìkejì ni ó pé gbogbo mosque church tó wà ní Nàìjíríà lọ́wọ́ yìí ó yẹ káwọn ọ̀dọ́ ti máa fọ́ ìdánù. Imagine. àìjẹ́ wọn gbà pé náà àwọn tó ń lọ church wọn lè jókòó lé wọ́n ti ríra wọn rí pé àwọn ò lè jókòó lé kí ni tó kọ́ sí wọn láti jókòó lé báyìí pẹ̀lú tọ́lání tó ń lọ tí gbogbo ayé ń rí kán jókòó lé kán já wá wò bóyá àwọn tó ń lọ ń tì dáàbò nínú church bóyá wọn wá lọ wọn wá tún máa lọ ní mosque lọ máa kó àwọn tó wà ní mosque kájọ wá fojú wo bó ṣe fẹ́ lọ. irú àwọn Sàráfà àwọn olówó àwọn mufti tán kó Boko Haram wọlé Yorùbá wà yìí so kájọ wo game tó fẹ́ gbá láàrin àwọn lọ́ńtì àwọn mọ́ọ̀sì káwọn tí wọ́n ṣe náà jókòó lórí náà kájọ àwọn kí ni tó fẹ́ ṣẹlẹ̀ ẹ gbàdúrà nínú ilé Ọlọ́run kò síbi tọ́lọ́run ò sí ẹ gbàdúrà nínú ilé èèyàn mẹ́rin náà fẹ́ máa bẹ̀rẹ̀ sí pé káwọn fi pèrè ilé ṣé trauma tí wọ́n ti fojú rí lójú ọ̀nà lọ́fẹ́ sọ ni àbò owó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá káàkiri owó tí ò sí tẹ́lẹ̀ ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀ lọ náà ló ń gbàdúrà fún ṣẹ́ ni o ẹ ló ń gbàdúrà lórí pé fẹ́ kọ́lé ní ẹjọ́ ra mọ́tò ó ní ìṣòwò kan fẹ́ fi gbà yí ìṣẹ̀lẹ̀ wa fámílì bí àmọ́ wá owó tí ò sí nílẹ̀. wọ́n palẹ̀ odidi ṣọ́ọ̀ṣì ńlá wọ́n kó gbogbo ọmọ ìjọ lọ pátá eléni yìí ni o wọ́n kó gbogbo ọmọ ìjọ lọ wọ́n gbé pásítọ̀ lọ eléni yìí ni o. ṣọ́ọ̀ṣì ńlá wọ́n sọ orí dépò wà bẹ́ẹ̀ kò tí lọ́wọ́ kó má ṣe prógámù tiẹ̀ lónìí o máa sọ kó múyì wà bẹ́ẹ̀ kò tí wọ́n lọ́wọ́ kó má ṣàyè tiwọn o àwọn ọmọ wà bí tí wọ́n wà kò sí tó máa ṣẹlẹ̀ sí wọn o ìpínlẹ̀ ló ń kálukú yín wà ẹ̀yin ọ̀dọ́ ẹ kú ṣọ́ọ̀ṣì ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì kan tó wà lẹ́yìn àwọn tó ń gbébọn wá ká ayé mọ̀ yẹn wọ́n jókòó sínú mọ́sìkì o. kí gbogbo wa jọ jáde èyí tó bá máa má dá kó má dé èyí tó bá máa gbébọn kó gbébọn ká wọnú igbó lọ. ẹgbẹ́ jáde ẹjẹ́ kájọ wọnú owó yẹn lọ ẹwọ́n tó yọ fojú ara wọn ní Port Harcourt ẹwọ́n táwọn ọba yẹn sà àwọn Port Harcourt ẹwọ́n tó fojú wọn rí wọn àjókòó gbọ́nbọ̀ apá àwọn gẹ́gẹ́ fúnra wọn lọ fèsì wọn ni sọtẹ́ alága wà jókòó dá ìpariwo lójoojúmọ́ àwọn ẹ̀dáàsì wa wọn rí ti yé rò àti ẹ̀sùn gbọ́gbọ́n ti gbọ́ bá kàn sí. àwọn ti gbọ́ bá bẹ́ẹ̀ ni asọ́lànà wọ́n ti gbọ́ bá. nísìnyí sáré ká yọ ọlọ́pàá kù síkírítì kù lẹ́yìn wọn sì wọ́n ti gbé wọn tí gbé wọn kankan yọ síkírítì kù lẹ́yìn wọn láti ń pariwo so ẹ jẹ́ ká gbé wọn díẹ̀ so ká lè fi ilẹ̀ lọ́wọ́ bó ṣe rí lára ẹran làwọn pípù àdìbà wọn gbé pọ̀ àwọn tó jẹ́ wà nílẹ̀ Yorùbá ilẹ̀ tó wà ń bàdàn tó wà ní ipò gbọ̀ngàn gbogbo ìtàwọn mufti ń ṣe tẹ́ ń wò wọ́n rọ̀ yìí bí òun àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn tó ń wò wọ́n rọ̀ tí wọ́n ti lọ kọlù wọn àwọn tó wà ní àwọn pípù yìí. Ó ga ọ.
fún gbogbo wọn. Gbogbo tó yẹ tó rí tó ń ṣe yẹn, ìwé yẹn ló ronú fún wọn. Ọlọ́run ṣe ọ̀tá sí tá ti padà yìí tọ́lọ́ fi ń ká kú ọ̀nà gbogbo náà dáadáa yìí. Èyí ṣe máa jẹ́ kí ìwé máa ronú fún yín, kí ìwé máa sọ wípé kẹ́ máa pa èèyàn bíi ti yín. Kẹ́ máa jíyàn gbé. Àwọn ẹ̀rọ làwọn pípò yìí, ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ ti dé mú sí èwo olówó olórí burúkú ni wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní sàráfà wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní gbogbo àwọn scholars àgbà àwọn scholars nílẹ̀ Yorùbá tó ń sọ̀rọ̀ tó ń bọ́ síwájú yìí they are all Boko Haram ìsọ̀rọ̀ ìjẹ́ òní owó tó lọ́n kàlẹ́ sàbí òkú àwọn lẹ́nu mọ́ owó kidnapping owó tó fẹ́ máa gbà ń sìn wọ́n ní kó lọ́n tà lọ́wọ́ yìí wọ́n ní pé ìjọba ò lẹ́nu pẹ̀lú. Fi olóyè Sunday Igboho bàbá yóò béèrè kankan lọ́wọ́ yín ìtàn ti ń sọ láti bí 6 years ago òun náà ló ṣẹlẹ̀ táwọn fojú rí gbogbo àwọn ẹbí ìgbẹ́kẹ̀sí dé bàbá wa ìdí ọmọ wa gbogbo wọn sìn wọn ti gbẹnu dákẹ́ ó ti yí wọn sí àríwọ̀n tó jáde wọn. Sọ̀rọ̀ mọ́. Wọ́n lè jáde sí wọn tó kọ́ kí o àṣẹ mistake ni o ẹ̀jẹ̀ ló jáde ká sọ́kọ́ tó lè Sunday Igboho ẹ̀ṣọ́lẹ̀ kó wá gbà wá lẹ̀ wọ́n lè sọ̀rọ̀ wọ́n sí ó ti tìjú sí wọn lára wọ́n bọ̀ wá gbé yín náà ó máa tọ́ gbóyè bàbá wa Tinubu ẹ̀jẹ̀ bá fi Sunday Igboho láwọn ọ̀nà fẹ́ ṣe ọ̀ ibi tá bá ti sọ̀rọ̀ ọgọ́rọ̀ èèyàn máa tẹ̀lé wọn ní sáà tó àní wọn lè tá ṣe wọn wọ́n tá ṣe ìbọ̀rẹ́ tí wọ́n lè ká wá control security nílẹ̀ Yorùbá ẹ̀jẹ̀ kan kọ́ àwọn ọmọ tó bá ti jáde àwọn ọmọ àti wọn jáde ẹni tá a gbọ́kànlé lọ́wọ́ yìí nìyẹn ẹ̀ta trọ́ọ̀sì lọ́wọ́ yìí nìyẹn ẹjọ́ ìbá wa fún ìwọ̀n ẹ̀ta ṣe ń ta tó gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì wọ́n ń pààyàn ẹ̀gbẹ́ wọn wọ́n ń pààyàn wọ́n kidnap wọ́n bá obìnrin sùn ẹni náà ẹ̀ ṣe gbogbo sí wọn kò sí tó lóye ṣe tẹ́bi tí wọ́n ta Ọlọ́run ní kí ó bá ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ bàbá wa ẹ̀ máa gbé tó wọ̀. Ẹ ṣeun bàbá wa ẹ ṣe àdúpẹ́ o ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ náà lẹ gbọ́ yìí bàbá olóyè ọmọ Adéyẹmọ bàbá Tinubu ẹ bá wa fi wọ́n lẹ̀ kí bàbá ó wọlé láti wá ṣe ètò ààbò fún ìlú ẹ̀yin olólùfẹ́ mi ẹ ti rí bí gbogbo ẹ ṣe lọ kò sẹ́nìbọdì tó fẹ́ gbà wájú Olódùmarè ṣùgbọ́n àwa náà gbọ́dọ̀ gbára wa gbogbo ẹ̀yin tẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì àsìkò rèé láti pe ra wa jókòó ẹni bá lè má dá kó má dé tó bá lè gbébọn kó gbébọn ẹja jáde ẹja lọ ká wọn mọ́nú igbó ṣùgbọ́n tẹ́ bá sọ pé ẹ ṣe léyìí tẹ́ ẹ dẹ̀ jáde síta kẹ́ ẹ pariwo síjọba pé ètò ààbò tí ò sí inú yín ò dùn sí wọ́n á pa everybody yín tán o torí èmi mọ̀ pé ẹ ní fẹ́ gbọ́ pé ẹ ní lọ ṣọ́ọ̀ṣì yẹn irọ́ ni èmi mọ̀ pé ẹ ní fẹ́ gbọ́ o ẹ dẹ̀ ní fẹ́ gbà ṣùgbọ́n èmi believe pé àkókò tá a wà báyìí àkókò tó jẹ́ pé ó yẹ kí gbogbo wa jọ mọ̀ nǹkan tá à ń ṣe ni ṣé ẹ fẹ́ dá sétò ni ó dáa bàbá mi ẹ gbóhùn sókè ẹ ṣeun àṣẹ o.
Harry. Harry. Ó ga o. Ó ga o. Ó ga o. Ẹ ṣeun bàbá wa, ẹ jẹ́ ká tún gbé kọ́ mi, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣeun o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Country. Ó ga o. This is country where This is the one of. Ó ga. Ìjọ́ ò lẹ ṣe meeting tẹ́ ẹ sọ fún. Ó ga o.
ẹ ṣeun bàbá mi. Ó ga o, àwọn ọba òdìdé. Bẹ́ẹ̀ ni wọ́n ti jí ọba àkọ́gbé ní Ogun State, wọ́n ti jí ọba àkọ́gbé lógun State. Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun. Ó ga o. Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá mi. Ẹ jẹ́ ká tún gbé kọ́ ẹlòmíì nítorí àkókò wa. Ẹ ṣé, mo dúpẹ́. Mo mọ̀ pé ó ń dùn yín, kò sẹ́ni tí ò dùn, kò sẹ́ni tí ò dùn pé báwo lọ̀rọ̀ Yorùbá ṣe wá rí báyìí, kò sẹ́ni tí ò dùn. Àwọn ọba wọn dákẹ́. Ọọ̀ni of Ifẹ̀ ta tún wò pé bàbá tún máa sọ̀rọ̀ jáde lánàá, ta tún gbà pé bàbá tún máa sọ̀rọ̀ kan tó tún lágbára jáde. Forest guard ni bàbá tó ń pariwo. We have forest guard now, we have forest guard now. Ariwo tí bàbá ń pari tó ń pa lórí ayélujára nìyẹn, lórí Channel TV. Forest guard tí wọn ò bí wọn dáa kán gbọ̀pá gidi lọ́wọ́. Òun náà sọ pé bàṣúkà tó wà òun làwọn Fúlàní lo bàṣúkà. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á jí o, ẹ jẹ́ á jí o, ẹ jẹ́ á dìde o, ẹ jẹ́ á dìde o. Abẹ́ gbọ́ nǹkan tó ọmọ Fúlàní yìí sọ, ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọ Fúlàní yìí, ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ gbọ́ nǹkan tó sọ. Gbogbo meeting tẹ́ sí mo ṣe wá ń gbọ́ àwọn voice note. Ìjọ ò lè ṣe meeting tẹ́ sọ fún mi. Gbogbo meeting tẹ́ sí mo ṣe wá ń gbọ́ àwọn voice note yẹn. Wọ́n ní ìjọba ààrẹ Tinubu, wọ́n ní ká máa so màálù jẹ. Àwọn màálù ò gbọ́dọ̀ máa rìn anyhow. Kò lè work. Bẹ́ẹ̀ ni kò lè work o. N tẹ́ sọ ni pé káwọn màálù má bòkò jẹ́, kí farmers àtàwọn adá màálù kán máa settle ara wọn. Lẹ́yìn yìí kò sí another option fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwọn pé ká máa so ẹran jẹ àbí ká máa ra ọgbà kíní kan ká máa fọ àwọn màálù sọ́gbà. Màálù yìí sàdíẹ̀, màálù yìí sì ṣe ewúrẹ́. Ẹni tó níbi màálù 1000, irú oúnjẹ wo ló fẹ́ rà fún wọn tí ó kà wọ́n lẹ́nu? Àbí irú ìyọ̀wó àbómi wo náà fẹ́ máa mú gbogbo gbà? Ẹ ń wá ní ara yín o. Òdodo ọ̀rọ̀ lẹ́gbọ̀n. That is my own message fún everybody. Ẹ̀yin ọmọ Fúlàní mi ẹ bá mi share rẹ̀. Ìjọ ò lè ṣe meeting tẹ́ sọ fún mi. Gbogbo meeting tẹ́ sí mo ṣe wá ń gbọ́ àwọn voice note yẹn. Wọ́n ní ìjọba ààrẹ Tinubu, wọ́n ní ká máa so màálù jẹ. Àwọn màálù ò gbọ́dọ̀ máa rìn anyhow. Kò lè work. Bẹ́ẹ̀ ni kò lè work o. N tẹ́ sọ ni pé káwọn màálù má bòkò jẹ́, kí farmers àtàwọn adá màálù kán máa settle ara wọn. Lẹ́yìn yìí kò sí another option fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwọn pé ká máa so ẹran jẹ àbí ká máa ra ọgbà kíní kan ká máa fọ àwọn màálù sọ́gbà. Màálù yìí sàdíẹ̀, màálù yìí sì ṣe ewúrẹ́. Ẹni tó níbi màálù 1000, irú oúnjẹ wo ló fẹ́ rà fún wọn tí ó kà wọ́n lẹ́nu? Àbí irú ìyọ̀wó àbómi wo náà fẹ́ máa mú gbogbo gbà? Ẹ ń wá ní ara yín o. Òdodo ọ̀rọ̀ lẹ́gbọ̀n. That is my own message
fún everybody ẹ̀yin ọmọ Fúlàní mi ẹ bá mi share rẹ̀. ẹ̀yin yẹn wá ṣẹ́yìn náà ti rí bó ṣe ń lọ ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn o lẹ́nu ọmọ Fúlàní ó ní pé kó máa kan ọgbà fún màálù yẹn pé kò sí ní tó jọ ju pé kó lọ sínú oko wa kó lọ máa fìkẹ́ kó máa jàgbàdo kó máa boko jẹ́ pé ìyẹn gangan ló tẹ́ wọn lọ́rùn o ẹ̀yin